Ẹlẹ́yàwó kó jókòó. Àwọn ọ̀rẹ́ ní awáwò yẹn ìṣẹ́ṣà ló ń bọ̀. Ẹ mọ̀ mọ́lá tara. Lámọ̀lẹ̀ àwọ̀ mi ni. Ìmọ̀lá wa ti pẹ́ ìmọ̀lẹ̀ mi ni. Máa da pẹ́ jù. Gbà níbi tá à ń lọ. Pẹ̀lú wákà wá ìjọ kìí ṣe pé mo ti rí pé mo kàn ní káyà ká kí ni ká lè dètè máa lọ ibi tí. Àtàkọ́rọ̀ náà dó. Ìyá mọ̀lẹ̀ ni o. Ẹ kú ọjọ́ mẹ́ta. Gbé wá ẹ̀rà kó ti kí ni ẹ̀ gbé wá. Ẹ̀mọ́ ẹ̀ mọ̀ kú tọ́jú wa. Yóò gbàgbére. Èmi ò jẹ́ àǹkó àǹjẹ́ náà. Nílò wá jẹ. Nígbà tá a tẹ̀ mọ́ra pẹ̀lú rẹ̀. Bẹ́ẹ̀ni. Mo mọ̀ dàbí ìgbà pé kíní ẹran lásán ló wà fún ọ. Ẹran ẹgbẹ́ ni o. Awó lẹ́nu yìí. Awó. Àgbàlagbà awó ni pẹ̀lú. Ó ní ìdájọ́. Inú àtàṣì ló ti. Ọlọ́run mọ iye ọjọ́ tí wọ́n ti ṣe. Ọwọ́ ta ni burúkú bọ̀tà. Nígbàdà bọ̀ jẹ́ ń bẹ̀ mí. Jẹ́ ń bẹ̀ jẹ́ ọ̀kan bẹ́ẹ̀ kó máa dà bí. Ìjọba àrò fún ìdílé náà. Àfihàn nǹkan náà nìkan. Ìyẹn bu ọmọ bí wọ́n ti máa ṣe nǹkan wọn. Àtàkọ́rọ̀ àwo mẹ́bẹ̀ lẹ́ẹ̀gẹ̀rán ni. Kò rí bẹ́ẹ̀ náà pé ẹni tí wọ́n bí ìgbẹ́ ṣe bí nísìn. Ọ̀rẹ́ mi ò fẹ́ bá jẹ́ bẹ́ẹ̀. Sọ wá rí àtàkọ́rọ̀. Ìyá mọ̀lẹ̀ ni o. Ṣé o mọ̀ pé nígbà míì ọwọ́ wá sọ́dọ̀ rẹ̀ ọ̀pẹ́ ni àti ẹ̀dá pàrà pé ká gbéra wa wò ó yẹ ká mọ gbéra wa wò ká mọ àwọn náà àwọn méjèèjì ó yí ọ. Ìmọ̀ràn tí tá à ń fi ń ṣeré dàní ara wa pé a mọ̀ ẹ́ dẹ́ra wa wò. Ilé yìí ò rẹ̀ yìí ní èdè ìṣẹ́dọ̀ pẹ̀lú rẹ̀. Ilé yìí ò tí ì rẹ̀. Orí mi ló ti bẹ̀rẹ̀ lórí. Sọ́wọ́ ẹ̀rọ kan ìjọ òtítù wọn ń gbèrè. Ó ti rí náà. Ìyá mọ̀lẹ̀. Mo jà lè ṣe báwọn báyìí bí alóòótọ́ àjọ ṣeré láàrin ara tó yà mọ̀ jọ ọ̀rọ̀ lásán kan ìjọ fi ń ṣeré. Èmi ní fi ń ṣèyàn èmi láàrin mi àti ẹni ṣébí à ń dápara náà ni. Ẹ máa ń yí àtàkùrọ̀ irú kílẹ̀ irú eré burúkú ò lẹ́ ń bára yín. Ẹ máa wọlé yín náà. Àtà ló sọ fún yín báwọn. Ó ní mẹ́ta nù. Irọ́ o. Káwọ́ gbọ́n gbéra wọn ló kù. Ẹ wo ìtẹ̀yìn ìyá mo fọlọ́ bẹ̀yìn o. Ẹ má jà ṣeré ikú pẹ̀lú ara wa o. Ẹ má jà bára wa ṣeré tí ò dáa o. Èmi tẹ́lẹ̀ kọ́kọ́ mọ̀ ìyá lákọ̀ọ́kọ́ rè mo mọ̀ yín tẹ́lẹ̀. Àtàkùrọ̀ ní báwo lè yà wọ ẹ̀rọ rẹ̀. Ìyá mọ̀lẹ̀ mọ̀jà ṣe bọ́ torí ìyá mọ̀lẹ̀ wá gbogbo gángan. Ìyáwó lọ pè wọ́n náà ìyá mọ̀lẹ̀ mo dára. Àwo gbẹ̀lẹ́ omi náà. Àtàkùrọ̀ àti ìwọ̀n lọ́kọ̀dà pa mí.